ojúmọ́ ohun gbogbo níre, ojúmọ́ tó mọ́ ó gbé agogo ìmọ̀ ọgbọ́n àti òye ó gbé dání fún gbogbo wa. Àrílù òní ní ọjọ́ kẹwàá oṣù kẹwàá ọdún 2025. Ọmọọba Tádé ṣe òjíṣẹ́ àwọn irúnmọlẹ̀. Iṣẹ́ náà a máa jù jẹ́ fún yín, ẹ mọ̀ jẹ́. Ẹ ti mọ̀ jẹ́, àìmọ̀ jẹ́ kò ní jẹ́ tiyín mọ́. Ẹ kú ohun, ẹ kú ohun, mo kí yín lọ́pọ̀lọpọ̀. A ní fi irú yín ṣe àwátì ní agbo kó lè dáa, ní agbo ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ọ̀rọ̀ ilé Àwórì tẹ́ gbé kalẹ̀ yẹn, àtùpà inú òkùnkùn ni fún ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ṣẹ̀ láti Ilẹ̀ Ifẹ̀. Àtùpà ńlá ni o, ìmọ́lẹ̀ ńlá ni. Ṣé rí àwọn aládé wa? Wọ́n ní amúkùn ẹrù wọ́, wọ́n lókè náà ń wò. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn aládé wọ̀nyí, ẹ jẹ́ ká lọ yẹ ìyá tó bí wọn wò dáadáa. Ṣé rí àwọn tí ẹni wọn ń wúre fáwọn ọba, ẹ lọ yẹ àwọn ìyá wọn náà wò. Ṣé rí pé àwọn ìyá ni mo sọ, mi sọ bàbá. Ibikíbi tí àwọn ọmọ bàbá ti wà tó jẹ́ pé látọmọdé ìyá tó bí wọn kò gbé wọn raná, kò júwe bó ṣe yẹ kó rí fún wọn, ọpọlọ wọn ò lè wúlò. Ẹni bá fẹ́ jẹ president ìlú sí, á ti wádìí, ó máa yẹ iṣẹ́ tí president ń ṣe. Ó máa yẹ iṣẹ́ tí president ń ṣe. Ẹni bá fẹ́ ṣe tíṣà, ó máa yẹ iṣẹ́ tí tíṣà ń ṣe. Ẹni bá fẹ́ jẹ́ ọlọ́dẹ, iṣẹ́ ọlọ́dẹ gbọ́dọ̀ yẹ. Tí ò bá yẹ, ikú òjijì ló máa kú. Ṣé rí kí a tó gbé adé lé èèyàn lórí, ó yẹ ká wádìí bóyá ó tiẹ̀ mọ ohun tó ń jáde. Ká wádìí, ǹjẹ́ nìyí mọ ohun tó ń jẹ́ adé? Ẹni àkókò ìgbà lóde, ìgbà wo lóde? Ìgbà wo ni ó dé? Ńgbà wo ni ìgbà ṣẹ̀ṣẹ̀ dé? Ṣé ìgbà àwọn òpònú lóde ni? Àbí ìgbà àwọn amòye? Ṣé rí bí tí n fẹ́ fi ọ̀rọ̀ yìí sí? Ìrántí ni mo fẹ́ ṣe. Rọra mi létí kí n ti rán yín náà létí àtàwọn tó bá ń gbọ́rù ń ta fi ránṣẹ́ yìí. Àwọn obìnrin ló láyé. Àwa ìyá, àwa ló láyé. Nígbà táwa ìyá tá a ti wà lórí àpèrè ìyá mọ́, lọ́rọ̀ náà ti dàrú. Àpèrè ìyá ni mo sọ o, mi lápèrè ìyàwó o.
ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ọkùnrin bá ti ń bọ́ sí inú wo ìdí ẹ̀ kò lè wúlò fọkùnrin yẹn. Ìyá yàtọ̀ síyàwó. Àwọn ìyá wọ̀nyí dà. Àwọn ìyá láyé ìgbà tí àwọn ìyá ń jẹ́ ìyá, àwọn ìyá tó ń darí ilé ayé, kì í ṣe àwọn tó wà lábẹ́ ọkùnrin. Àwọn náà máa ń ní kí ayé ṣe é gbé. Àwọn náà máa ń tún sọ pé ayé ò ní ṣe é gbé. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Ẹ lọ wo gbogbo àwọn tó ń pè ní ìyá lóríṣà, ẹ lọ yẹ̀ wọ́n wò. Àkíyèsí ni mo fẹ́ ṣe o. Gbogbo ohun tó dàrú lónìí, ayé ìyá, àwọn ìyá orí ìtẹ́, àwọn ìyá tó nìtẹ́, ayé wọn ló ṣí sílẹ̀ o. Ṣẹ̀rí gbogbo àwọn ọkùnrin yẹn pátá porongodo ọpọlọ wọn ti dàrú. Kò sí pálàsì tẹ́ ẹ dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ́ ẹ bá máa bá ń bẹ̀, wọn ò lọ́pọlọ. Lẹ́yìn kan máa wá ẹni tó máa kówó sí wọn lápò. Lẹ́yìn kan máa wá obìnrin tó fẹ́ máa bọ́ pátá díẹ̀ máa bá sùn. Bẹ́ẹ̀ ni tó wà nínú kẹ̀ǹbẹ̀ wọn, wọ́n ṣe fẹ́ lò nídìí iṣẹ́ tó gbé fún wọn níṣẹ́ lọ́balọ́ba. Ó nọ́mbà kiri. Ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹ jẹ́ ká wá àwọn ìyá o. Mi ò ní yàwó o. Mi dẹ̀ ní olórí. Àwọn yẹn ò lè wúlò. Ire lónìí àti lọ́jọ́ gbogbo. Tọ́ba ta ló sọ bẹ́ẹ̀, mi eré ló tún wàṣẹ ni mo sọ bẹ́ẹ̀. Kò tí ì tán lẹ́nu, bẹ́ẹ̀ náà ni kò lè tán níkùn. Ire o.